abẹ́ ẹ̀wẹ̀ lẹ́tọ̀ yí o ẹ jáde ìjọgbọ́ ẹ. Àtọ́ba ti joyè lábẹ́ ẹ̀wẹ̀ lọ́dọ́dẹ. Tolórí tẹlẹmú tọ́tọ́kú lúlù ẹjẹ́ jùmọ̀ gbọ́. Lábẹ́ ẹ̀wẹ̀ lẹ́tọ̀ yí o ẹjẹ́ àdìyọ̀gbọ́. Tọkùnrin tóbìnrin lábẹ́ ẹ̀wẹ̀ ẹjẹ́ dìjọ̀gbọ́. Àtọmọdé àtàgbà ẹ fi kalẹ̀ sí ẹjẹ́ jùmọ̀ gbọ́. Lábẹ́ ẹ̀wẹ̀ lẹ́tọ̀ yí o ẹjẹ́ dìjọ̀gbọ́. Pẹ̀lú olólùfẹ́ yín Adésóyè ọmọ Tọ́ṣọ́. Lábẹ́ ẹ̀wẹ̀ lẹ́tọ̀ yí o akọ́nilọ́gbọ́n. Nìkànnì Pensioners 106.7. Àwọn ohun àgbà fi ń jẹ́kọ́. Abẹ́ ẹ̀wẹ̀ ló wà ètò tó ń sọ nípa ayé sẹ́yìn. Àtàyé àtijọ́ pọ́nmọdé bá ń gẹ́gi nígbó. Àgbà ló mọbi tó máa wò sí bẹ́ẹ̀ ọgbọ́n ọlọgbọ́n kì í jẹ́ ká pàgbà ní wéré. Fọwọ́ ọmọdé ò tó pẹpẹ tàgbà owó kérégbé. Ètò tó ṣe bí òwe ètò tó ṣe bí òwe ẹ̀yìn àgbà. Ọ̀jọ̀gbọ́n Adésóyè ọmọ Tọ́ṣọ́ ẹkú iṣẹ́ ọ̀kìsùn láwùjọ ẹyẹ. Àgbà yín àdálẹ́ ẹ̀kọ́ ńlá lẹ́tọ̀ lábẹ́ ẹ̀wẹ̀ jẹ́ fún gbogbo ọ̀dọ́ pátá. Ká lè mọ tún yàtọ̀ sósì láwùjọ wa. Lábẹ́ ẹ̀wẹ̀ ni ètò náà ni. Mo ti ṣẹlẹ̀ ń bẹ lórí ètò lábẹ́ ẹ̀wẹ̀. Ìrònú àkẹ́wì pẹ̀lú ẹmọ kú lórí ètò lábẹ́ ẹ̀wẹ̀. Àwọn òṣèré tó ti kọjá lọ ti ṣẹ́ wọn ò parẹ́. Àtúpalẹ̀ orin àtijọ́ lọ́lọ́kan òjọ̀kan. Alábẹ́ ẹ̀wẹ̀ ètò náà ni. Kíní kan ò dàbí kíní kan lẹ́nu torí pé ta bá ní káwa náà ó máa kọrin ó lè bẹ̀rùdé. Ẹ sì mọ̀ pé Yorùbá bọ̀ wọ́n ni pé nǹkan tí àgbàlagbà fi ń jẹ̀kọ́ wọn ni abẹ́ ìwé ló wà. Ìyẹn náà ló rí fa fún ètò kan tá a pè ní abẹ́ ìwé ní ìkànnì tó ta wọ́n yọ ìkànnì tó ṣe dáadáa ìkànnì àgbàlódé Pensioners FM 106.7 ẹ̀ta kalẹ̀ sí àgbárígo. Onírèké kọ́lá wà nílẹ̀ Ìbàdàn. Àwa náà la tó ṣe o àwa náà sì kọ́ bí kì í ṣe wípé Elédùà ọba ni ó ń bá wa ṣe. Barat 40 ọmọ ọlọ́jọ́ bí. Mo dedicate orin fún Eṣọ̀run Èdè. Ṣé mo ti ń bẹ Adésóyè ọmọ Tọ́ṣọ́ bàbá ọlọ́jọ́ bí òní gangan ni ọjọ́ bí ó mà ti nìkí máa ti sọ màá ti ń sọ ṣé mo ti ń sọ mi ti sọ. Àwa ń bẹ láyé àwa ń bẹ láàyè nínú ọlá pẹ̀lú dẹ̀ra pẹ́ lálàáfíà ṣùgbọ́n ràlí láyé àdúpẹ́ ọ̀ṣẹ̀ wọn bá rí o. Ṣé ẹ
se mo pe ibi gereje ina ni Yoruba ni a ma n ba agbalagba da ti to se ile ise ikanni agbalode baba si we sorun ede na eh awon na ma tin ko lo je ki agba otunbo dale ki won tunbo pe fun wa bi wa ni a sa se ladura na ni tori bo ti o ka pe to loke pe ibi eka ale ti bere abi eka ro ti bere ibe na ni eka ale lo nbo wa ba sugbon wa nse ladura fun gbogbo awon agbalagba wa ti won ti dagba ko lo je ki won pe fun wa daada bi mo pe tin pe ko lo je ki won pe ki won pon wa jina nti daada eh ewo ojo obi ti toni eh eyo mo leyin mi e sorun mo fe ju eyo mo leyin mi eyo mo leyin mi nti e bi esorun le in bi esorun ede na le re pe bi n ba ni pe kin kansin won ti sumo 40 n esorun o ti sumo 40 mo pe baba ti kale si ikanni pensioners fm 107 ta wa ni agbarego ni lebadan e ti mo pe bi a se ma nse ni gbogbo ojo mejo mejo nitori pe laye ajejo na la dagbere o ta ta be tete fun eledua wi pe a nlo ṣugbọn ohun ọlọrun ba mi oke to fa bibo eseyin ti o ti je ki won ti ma pe ki won dide iseju kan fun awa na adupe o a mo lore a ki gbo awon loga loga ni ikanni ta wa yi lati bi to ti bere de bi to de o e se o a mo lore o adupe adupe pe okun tori pe lai si eyin ko si awa bi o ba ti si awa na eh awon to n gbo wa nle na o se se ki won ma lanfani lati eni ba ti pe dori eto le ni yato si e sorun ede balikis a ja balikis won ma ka won ma kunle won si ma ka wa soke de se ri ati ada fun won loni ni ṣọrun o ni o fẹsẹ ma jo fẹsọ ma gbẹsọ ra ma gbẹsẹ lẹsọ lẹsọ nitori pe Yoruba bọ won ni eni ti a ba itori e pa adiye Olabode won ni kilo ma nje popolo otan ni nje ni ko je we mo that is to say popolo otan ni ṣọrun ede o je loni ojo ni ojo to lapere ni o tun wa je ojo ta tun seto gangan ni ojo bi ṣọrun ede adesoye omo ojo to ni apere ni adupe a mo lori o gbo bi babalawo mi ti senu rere ki fa mo ki fa mo mo ko tun ko fa o ko pele dani o le ma ko mo se ji laaro yi pa mi lojoju opo loyo loju opo o won rin so gbe o gbe so won rin ade afo nu mi la nijo ti baba n sawore lu ai lara nijo ti baba n sawore lu ai lenikan omode lenjo agba lenjo
gbogbo won yo won yo kini nbe ninu apo orun mi la akara ni nbe ninu apo orun mi la orun mi la e ba lanu ko to lorin awo ba ko si baba lenu lo se bo si o ni nje kini ko be nle ka to sawo akara akara ibolo ye ko be nle ka to sawo akara ibolo ye ko be nle ka to sawo gbẹrin ode abẹ gbẹrin ode a gbẹrin ode somebody jealous me ah somebody omo wa loluya le ma ba dele marubu ni loruko awon ti ajo se ti gbogbon ti gbogbon o kan si dada ko to di pe agbẹdun ta fin gege agbele e sorun ede lowo loruko ajia balikis taiwo ehun na lo fun alanfani te fin lanfani lati ma gbo akitikiti nle o ajia abibatu na tun benbi mo ti ri ladi matis nle kan mo ti ri awon omo siwesi wa na ti won ti rugba awon ti won ti lanfani lati mo bi ba se ri bi eyan se rugba olabode ismaili o na ti wa nbi abi baba ke pe o kolon je pe fun wa oya tope ope yemi presenza e wa nbi sa adiri bi gbe oyin da mola eyin na e seun seun adeshokan adeneken egba meji ki jara won ya wa ni ati pop ola kende ku je ranu tori mo ranti pe mo lo si mo se program nbi kan so ni eni e ba ko uruko e bo si wa ko ko ye mi ba ni ah yes ma be se ko uruko yi ko ye mi nje ko pe popo lo ni pop all am ni ah a je pa lo mo di fun ko mi alai daji ko manda mo ki o alai de aji ko manda do de ko ba je ti ka kori do mo ko dani alai de aji ko manda do de ko se ro ko to ma do mo ekun o da mi yo Motosho e sorun ede ikirun agunbe bari at 40 omo lojo bi e mo pe ta ba ti wa lori eto en bi a se man pe ya mo eto na ni pe ipele agunbe lewo ina ni a fin lanfani lati ma wole si ori eto ta ba ti wa to geregere tun de ijala ohun na wole si bi ti o ti ma fun wa ni eja se bayi eja lo bayi na tori pe ni ta ba ti tori e padi ye popolo otan ni je popolo otan ni popolo ye karu oda o popolo ye karu oda o da bare amade ta o da bare o baba de o wa ta bala ta asile otan ni laye o da bare amade ta o da bare o baba de o wa ta bala ta asile otan ni laye amode ojo
ki mo soro ko pako si fo si mu dala da huni te yo no se se me ti o le wa ye mbi o mo e no na mbi to ni to hu o ba su na ko to ku o mi o mo pe Ismail Olabode na ni apo jerugbe until le ni opolopo nkan lo foju han pelu mo se observe bo awa nbe laye ninu ola pelu de ra pe lalafia sugura li laye adupe o se won mare o amma e se mo dupe o e ku waju a se igba ta bi ni la nyo igba ta ba yo wa ni simo ijo ti ku ba poju eni de ti tomo tebi tara ti won wa nso okile ti won nso sikoto ni bi teni wa pe ebi oni pa ode bi on lo igba ta ba yo wa simo ni igba yen si ni igba atubotan nlo daju ka to lo atubotan nlo daju baba kutan Everybody want to say that I go before me. Mama, oh, hey, well, Mama. I was a lot of love, oh, that I go before me. Mama, oh, hey, well, Mama. Do le fairy le se aro. E koko moku wole. E koko e duri mi wude bi po yomi mbolo jumi. Ekeji e man fi ba yista ki mi kabo. Kima le fairy. Si yo le feri Ojo idi se pataki o se koko Ojo idi se pataki o se koko Bíbélì náà wí bẹ́ẹ̀ ó ní Olúwa kọ́ wa kí a lè ka ojú ayé wa ká lè wà nípa ọgbọ́n ni. Ìbá tí jẹ́ pé èèyàn ń ṣe bẹ́ẹ̀dẹ̀ tó bá jẹ́ pé èèyàn ń ro ìrìn àjò ẹ̀. Àmọ́ Olúwa ti sọ àti Bíbélì ìwé mímọ́ ti sọ pé kọ́ wa kí a lè ka ojú ayé wa ká lè wà nípa ọgbọ́n. Ìdí tí mo ṣe ní téèyàn bá ń ṣe bẹ́ẹ̀dẹ̀ ìbá tí máa ṣe pọ̀pọ̀ ṣinṣin báyìí ni pé bá a ṣe ń kà ń kọ̀ kan là ń sún mọ́ kú. Wish you happy birthday. Thank you, Baba. Iwe mimo Bibeli lo so be ni ti mo so fun yun. Ki lo pe fa wi ifa smile. O gbe won rin so gbe o gbe so won rin ade afọrun mi la. Ijo ti baba n sawo ro le lara ti baba n sawo re lenikan. Omode ile gbogbo won dunu agba le rarin obirin le njo won yo kini nbe ninu apo orun mi la akara ni nbe ninu apo orun mi la baba ba lanu ko to nrin awo ba ko si baba lanu o npe nje ji lo ya o be nle ka to sawo akara akara ibolo ya o be nle ka to sawo akara ibolo ya o be nle ka to sawo e ti wan sawo already igba ka o igoda wish you happy birthday message akoko to koko wole wole ni ago 12 koja iseju abi abo seju ti eni mo ro ko ti dori iseju kan then calls lo fa te ma binu si mi nbe ri poju mi pon mo fe le ma sun daro yi ni Adebayo ti pe mi lati US Folake Otuyelo ti pe mi lati US na receive so many calls po ru la won ma fin pe oru yen bi osan ni lodo osan lodo ti won so won ro pe mi na wa losan ni
Thank you everybody. Mo appreciate everybody. Mo appreciate Bikin Sishola ti un te bote nimbi. Ladi. Mo appreciate. Adia Biba. Ilorin Ogbomoso. Mo appreciate. Mo appreciate just everybody. Smile Lola Bode, Akim Olaleye, Tunde Oyewo, Tunde Ogunwale and a host of others. Seun Adenekan. If I call, or ya talk with me dana. Ah, only eh? Oti wadi, or lost the labor. Oh, the labor. Oh, my boy, I say, Delo don't you long? What does she say? I didn't be way. Oh, you damn, Mola, thank you for being there. Popola, can they? I appreciate you all. Wali Abi? Walia. Mola broken out, there were the ice tanting battery, a man, that's pegon. She would do pay. Olorun aba mi dupe lowo yin Dr. Titus Ale idaji di abaye na ti ni won ti kan si mi baba oniroku nko on the way ifamufu oniroku ifasmela mi mo po lapo jerugbe afeni Ismail lo labode mi mo afi pamo die e fi pamo ni e wa gbe jade leni ati ti kekere na la ko jade Eru re le bani o Eru re le baniyan o we le bani o Eku le gbo ara le o tori bi eyan ba kini kule o padanu kabo kawo mo ba padanu kabo la se ni ka kin pe eku le igbeyan dara la se le duwa eku le kule ni biki biti e ba wa eyin baba eyin iya mi eyin le je ki o si tesi waju tori bi on gbin o ba gbin ko si n ton wo teyin o ba si nbe ko si n ta wa nse nbi tori pe wa nbe la se wa nbi e kule e ka ro Kubodo dise lowo ba se tona la se to sa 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 e je ka oko be la todo okunrin o njala e ka to ba se to ko le ri bi se ri enle sa enle agun be onile obi e sorun sojo bi gbogbo eyan ti nbe nu kulu egberin abe egberin e sorun sojo bi e ba wa yo ale sorun sojo bi e ba ade soye sojo bi e ba wa yo e ba wa jo e ba wa yo o sojo bi e ba wa yo e ba wa jo e ba wa yo agun be sojo bi e ba wa yo e ba wa jo e ba wa yo akan mu sojo bi e ba wa yo e ba wa jo e ba wa yo Oba na ni kirun agun be onile obi mo ngbo nile baba yin wo eru oni dere eni dini ni wo fa be ogburodu otunporo iwo fa to ba to tunporo nile baba yin ni ngbo fa
lori o isujina ese mu bonu nile baba to bi olomo irele ni mo kan ni sa nile baba yin irele ti mu ki nrokun ti mu ki nrosa irele o wa mu ki nrokun mo ko tun mu ki nrosa mo jerusalem ati meka ni mu won lo abe ri nkan mo ngbo oya nlo se to lowo le nle ra o obalu fo se don wole lerin mo ngbo lakaye nlo se tan o ayanana nlo se tan o lowo le ni koso irele wa se tan ti e o lo re wole ni kirun awon meni ti o gbon ti o moran no so pe igirun agun be o nile eye mo ko dani be ba re kirun agun be apata nlo gbalẹ de kirun agun be o jare ani eje ajojo eje ajoyo eje ajojo e sorun sojo bi eje ajoyo agun be sojo bi eje ajoyo ma n kere le mu dudu osun nile baba to bi olomo mo n gbo awon omo eni ti ogbon ti omoran ba tun de bi n ti wi o na mu su dani ni kirun agun be ikirun agun be wo nile obi wo laye atijo ni kirun agun be won igbinsu bo ba gbinsu nibe won ya mu lowo de kirun agun be ni ko mo ni baje fun gbogbo ọmọ kirun patapata porogodo ẹ sọrun osoriire oni osojo bi oni lase ledumare igba ọdun ọdun kan alara wa oya ẹgbẹrin abẹ ẹgbẹrin alara wa gbogbo ẹni igba ọdun ọdun kan anigba ọdun ọdun kan to rewe iyeye igba ni se igba ọdun ọdun kan alewe yeye igba ni se igba ikirun agun be wa fi seran mi si gbogbo awon ti nbe le patapata porogodo oni wi fun won gbogbo eni sojo obi leni patapata gbogbo yin la kia lolodi kan koni ba je fun yin lai lai labe wele to te n gbo lowo e mo n ba wa te siwaju Batunde yin na ni ife yin na ni lo ni wi pe o ẹ mọ ń bá wa ká lọ.
ayé ilé ayé ta wa yi ko afowo o etin kini le ni baba 1791 ah o ma pe lo o ma pe ni owe o ma nlaaronu abi mo pe ni owe o nlaaronu eh 18 something ni mo ro pa nlo 1791 calculated ogorun melo ogorun meji ati ogbon ode kan e ti pe sir the 229 years ago e ti pe e ku alobo e ku alobo baba ah 200 down 29 years ago there sir se first coming ni abi second to aye na ti bere ti pe eh third coming ni 17 kini kan yen how many coming le yi 21 coming e ku alobo sir 17 kilo wa sele ngba yen eh o ni se pelu oro eru kan ti won mu ni ile kalaba omo obirin ti awon ibo ko leru ko si je pe ko to de lo yinbo won ti lu laluba ah ti oro na to si ti pe o taja le o taja ko nigba na ah ah eh be ni ti ebo na lo lu baun ebo lo lu pa o won tin daran ti pe se mo ko wu eru ti gbe le ti pe ti pe ko da ni ile baba ti wanbi ko to di pe a tun fara wa lawon yinbo gan lowo nitori awon ile kan wa to je pe ton ba nkira won won ni awon eru wewe ni won fi n sole ti si won o je ko ye wa bi pe owo eru ti wa awon kan lawon okore si oyira ko ma ba re rukeru ah rukeru abi olala lenu eh o tumo si pe owo eru ti wa tipe tipe awon kan ni o ma jo gberu lawon o ma jo ma jo gbe ko eru ni si ni eko isiyan awon egba niyan awon mi pe eru ti wa tipe tipe o ti pe tipe to je pa wa gangan fun ra wa le yoruba ti mo ra wa leru ko to je pa awon oyinbo gan de ta tun wa ko awon ra wa leru fawon fawon ngba tun gba lowo yin bo atun kora wa na sa si gba kora wa leru bayi ati tun kora wa leru gan de ni daro yi lagbole mu won leru ta wa yi abi nigeria ko olowo lo ni ohun gbogbo be ni to ni ni yen ni ti o ni de yanyan si po idi topolopo fi n wa ko po ko po nu tori to ba ni to ba po awon ti oyan je gan ready lati submit ara won fun e ah baba ke pe ah baba kabo daddy e temi mo le tuto e se kin eh yes now eh ni odun gba kan ti mo si wa ni radio nigeria tin ba n gba mo leti yen lo young man kan di ba ninu kini kere ku jeje ma bi temi na ah baba mi eni yi yo ju emi gan tin pe n baba lo eni yen wa ni bere bayi gbogbo eyin ti kankan gbogbo everything e wa ti gba yen àwọn kan wà tó dé pé wọ́n dìde submit ara wọn fún ẹrú làwọn fẹ́ ṣe fún lágbájá bẹ́ẹ̀ ni wọ́n dìde ìgbà pé wẹ̀ ilé ayé táwọn wá ń tàwọn àwọn wá sì ni àwọn kan wà tó ti submit ara wọn sí and they kept subjecting themselves to it right torí pé wọ́n á tọrọ ní ilẹ̀ sí lọ́wọ́ ẹni tó ń tọrọ máa ń wà afúnilọ́wọ́ rẹ̀ wà lókè mi wà á mọ̀ dì í àwọn kan tún ní ẹja lẹja jẹ sanra táwọn oníyàn tí wọn bá fẹ yan yan jẹ ni bẹ àwọn tí yan tó jẹ pé ẹrú èmi pé ló rẹdì láti mú yàn lẹrú ohun tó bá gbà lè ní ó fún 1791 bẹ́ẹ̀ ni ló ṣẹlẹ̀ 229 years ago ẹ kú àlọ́bọ̀ sá torí pé ẹni tó lọ náà ló padà bọ̀ àwọn tí ó ṣojú wọn gbà yẹn ni wọn ń ròyìn fún àwa tí a sì ń gbà yẹn a sì farabalẹ̀ a gbọ́ jẹ́jẹ́ bó ṣe ṣẹlẹ̀ ni a fẹ́ gbọ́ yìí. Ìdí tí mo fi fẹ́ ká tètè yọ àwọn kinní ni pé mo fẹ́ ká pè ká sọ̀rọ̀ lórí nkankan gan lénìí ó kéré jù bíi 30 minutes mo fẹ́ kó jẹ́ pé ti àwa ti ẹyin ti ẹwà ń ta tẹ́ ń gbọ́ ni a jọ máa dákẹ́kẹ́ lúkẹ́ lórí ọ̀rọ̀ yẹn àkókò kọ́ńkọ́. Ó
1791 won ko awon eru won wa ko eru lorilede wa won se ko won lona re sise ni ilu oyinbo won lo won orisirisi ya ni won fi awon eru je nigba na lohun ta ba ran ti pe baba wa Samuel Ajayi Crowder won ma won na leru lo ngba na ni to je pe ko to je pe won wa pada baba to je pe awon ni won translate bibeli lati ede oyinbo si ede yoruba ni odun 1791 ta soro re awon oyinbo gbe okoju omi nla kan gbangba ti won pe oruko oko ju omi na ni recovery nitori oko ju omi na lo fe to bi ju ngba na won pe ni recovery to je pe lati ile Britain ti won fi wa ko wa leru ni orilede Nigeria nigba ti won wa ko ni won wa ni ojo na lohun ni September 1 ni 1791 omo obirin kan wa nbe ninu won to je pe omo obirin jondo lo ni gege bi asa afabu ti o so wi pe omo ti o ti le rugba to ti so si to si rugba Ewo se gba re le abi gba abi gba osun gba osun ni mundia mundia ti o ti mo kunrin ni rugba e be ni e ta wa le fe gbe gba ni lori awon to wa ni rugba wa mi ta rugba ku je ra rugba yo fo igba o fo ke to gbe le lori igba ko ninu bi odurun eru ti won ko nijo na lohun to se pe awa funra wa gangan ni ile na orilede nile alawo dudu awa la nta awon ara wa fun awon leru fun awon oyinbo lara awon eru ti won ko nigba na lohun bi odurun ni omobirin wa laarin won nigba ti won wa ko won sinu oko ju omi ti won ko won lo gege bi asa ti awon oyinbo ti mo ko ni leru ti won ma nse awon ti won ma npe ni slave masters ti won ba tin lo won ma nse bi ayeye faaji kan to ye wi pe gbogbo awon eru ni won ja si oho nigba won ba ja won si oho won ni ki won ma jo fun awon ni oho ni won ba nko awon omo arabi ni won ko won lo nigba ti o di sa kan ti o ti pe asiko ti to lati se awon faaji ayeye ti won ma nse lori omi nitori irin ti won rin irin to le ni irin bi osu kan ni ki won to de ilu oyinbo nibi ti won lo ni olori awon eru ilo ba ri arabirin ti a n soro re omo kekere birin delenjelenje pe omo ile ohun fe ko wa jo fohun nibi faaji ta won fe se lomo e ba taku won le pe afila ohun o jo ijo kankan o ni fun oyinbo alawo funfun oyinbo wa wo pe iru kini katikati ti eleyin bo hun so yi to ba bun pankere lo ba rebere si lu omobirin to ye ko yi o jo ijo to ye ki won ma jo yi nigba ti bi to tin lu omobirin to tin lu omobirin to omobirin sa ti taku pe ohun ojo nitori pe orilede kalaba ni won ti lo ko won nijo na lohun ti won ko won lo si ilu oyinbo omobirin sa taku nigba to ya ni oyinbo iba wo pe da o dabi pe iwo ife ni agidi die lo ba mu omobirin lenje lenje ni won ba soku mo ni ese kan ni won ba soro bi igba teyan ba so nkan o teyan ba so kini ti babo ni roko ti won ma mi gan ba ba soro loke ni won ba no ba so aduro e ma teyan ba so aduro okay ado ni teyan so aduro won ba no ba so omobirin no ba soro na dori e kodo na ba tun bere si ni ilu pe nitori pe ko ju ijo ti won ma njo ni ihoho ti won ma njo ki won lori omi ki won to de lu oyinbo awon eru yoku looto ni won njo sugbon omobirin ta ko lohun oju won ba no omobirin titi titi emi fi bo lenu e kai
nígbà tí wọ́n na ọmọbìnrin tí ẹ̀mí bọ́ lẹ́nu ẹ̀ wọ́n ṣàárín ìrìn àjò wọn lọ ṣùgbọ́n nígbà tí wọ́n fi dé ibi tí wọ́n lọ ní october 28 ní ọdún 1791 obìnrin òyìnbó kan wà tó ṣe wípé olóṣèlú ni ó sì jẹ́ ajìjàgbara lórí ọ̀rọ̀ ẹrú pé àfẹ́ ẹrúfẹ́ ẹ jẹ́ ká yé kóra wa lẹ́rú mọ́ òyìnbó yìí ló wá gbé ìgbésẹ̀ láti lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin wọn nígbà náà nílùú òyìnbó pé owó ẹrú òun ò fẹ́ mọ́ àti wípé ìṣẹ̀lẹ̀ láabi kan ṣẹlẹ̀ nínú ọkọ̀ ojú omi recovery tó ń bọ̀ láti orílẹ̀-èdè ní ilẹ̀ kalaba ní ilẹ̀ aláwọ̀ dúdú nítorí pé àti ìdí nàìjíríà nígbà náà pé ọkọ̀ ojú omi ń bọ̀ tó sì ṣe wípé wọ́n na ọmọbìnrin ní àná pa òun fẹ́ kí ìjọba gbégbèsẹ̀ lórí ọ̀gá àwọn ẹrú tí wọ́n ṣe orúkọ ọkùnrin olóṣèlú yìí tó sì jẹ́ ajàgbara fún àwọn ẹrú yìí ni wọ́n ń pè ní Williams Wilberforce nígbà náà nígbà tí wọ́n sì gbé ọ̀rọ̀ títí tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ torí ọ̀gá àwọn ẹrú yìí ń jẹ́ John Kimber Captain John Kimber nígbà náà tí wọ́n dé ilé ẹjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rojọ́ wọ́n pe ẹlẹ́rìí lọ́tún wọ́n pe ẹlẹ́rìí lọ́sì tó ṣe wípé ọ̀rọ̀ yìí ti taka lé ó ti taka kò pé ibo lọ̀rọ̀ ìfẹ́ já sí Captain John Kimber tó ń wa ọkọ̀ ojú omi recovery ọkọ̀ ojú omi tí ìṣọkọ̀ ojú omi kékeré èèyàn jankanjẹ èèyàn lámìlaka ni gbajúgbajà ni Williams Wilberforce gbajúgbajà ni òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó jẹ́ pé gbogbo ayé ló fẹ́ẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí nígbà náà nígbà tí wọ́n dé ilé ẹjọ́ tí wọ́n rojọ́ lọ sọ́ọ̀tù tí wọ́n rojọ́ lọ sósì tí wọ́n jẹ́ kó yé adájọ́ wípé n tí captain ọkọ̀ ojú omi tó ṣe yẹn lórí àwọn ẹrú tó wà nínú àwọn ẹrú yìí tó ṣe ìwà aláàbí ni ìwà tí ò dá ni pé ni wọ́n bá adájọ́ bá ní pé gbogbo ẹ̀sùn tí wọ́n kà síwájú tí wọ́n kà sẹ́yìn wípé ẹ̀sùn yìí kò fìdí múlẹ̀ tó nítorí pé kódà àwọn ẹrú bíi mẹ́jọ míì ló ṣe wípé àwọn náà ti ń pọ̀ kàkà kú tó ṣe ń pé wọ́n ti ń pọ̀ kàkà kú ṣùgbọ́n ọmọbìnrin tó ṣaláìsí kò sí láàrin àwọn tí wọ́n ti ń pọ̀ kàkà kú lọ́wọ́ wọ́n máa ní ẹ̀sùn yìí náà pé kò fìdí múlẹ̀ ẹlẹ́rìí méjì tí wọ́n wá pè torí tó tún yanilẹ́nu bẹ̀ ni wípé àwọn ẹlẹ́rìí méjì tí wọ́n pè kí wọ́n wá jẹ́rìí gbé Williams Wilberforce wípé lóòótọ́ ni ọmọbìnrin tí wọ́n mú ní ilẹ̀ kalaba ni wọ́n nà pa kí wọ́n tó dé ìlú òyìnbó níbi tí wọ́n kó wọn lọ láti lọ ṣòwò ẹrú torí nígbà míì àwọn ẹrú yìí wọ́n a máa febi para wọn fódìdí bí oṣù kan oṣù méjì tí wọ́n lò lórí omi wípé kàkà kílẹ̀ kú ilẹ̀ oyàṣá ẹ̀yìn àgbàrí ó sàn ju ojú àgbàrí lọ kàkà káwọn lọ ṣẹrú fún òyìnbó aláwọ̀ funfun àwọn òkùnkùn ya para wọn wọn ní jẹun nígbà míì wọn ní ṣe oríṣiríṣi ṣùgbọ́n màtá dájọ́ gbé ẹjọ́ kalẹ̀ pé ẹjọ́ tí ẹjọ́ yìí ò nídìí kò ní ẹ̀rí tó dájú àwọn méjì tí wọ́n wá jẹ́rìí gbé Williams Wilberforce láti sọ wípé nǹkan tí John Kimber ṣe kò dáa wọ́n bá kúkú máwọn ẹlẹ́rìí méjì náà wọ́n bá tó fojú wọn balẹ̀ ẹjọ́ wípé wọ́n ṣe ilé ẹjọ́ lọ́nà pé wọ́n wá jẹ́rìí èké nílé ẹjọ́ níjọ́ náà ní april ní ọdún 1792 wọ́n bá tún mú àwọn méjèèjì tá à ń sọ̀rọ̀ wọn wọ́n bá gbá wọn sínú àtìmọ́lé o wọ́n bá jù wọ́n sẹ́wọ̀n ìjọ́ náà lọ́hùn ni Williams Wilberforce wá lò dá tọ́rọ̀ bá ti rí báyìí gbogbo àwọn ẹrú tí wọ́n bá ti ń kó kó tó di pé ọ̀rọ̀ yóò lójútùú gbogbo wàhálà àti ogun tó ń jà kó tó lójútùú gbogbo ẹrú tí wọ́n bá ti mú kí wọ́n máa farabalẹ̀ nínú ọkọ̀ tí wọ́n bá ti ń kó wọn bọ̀ ibi tí èmi tí mo bá wọn dé ní tí mo fi tó fi padà ń gbà yẹn ẹni lọ ló bọ̀ ismail olabode ẹ káàbọ̀ sá. That's been a very long time. 1791. Àṣé ìyànjẹ ti bẹ̀rẹ̀ ti pẹ́ àṣé mú wọn lẹ́rú tí a ti modernize sí ìta àti sọ̀dọ̀tun àṣé ó ti bẹ̀rẹ̀ ti pẹ́ gàì èèyàn. Ilé ọ̀la mi, kò ní gbà ọ̀rọ̀,
ẹyin wa ti pẹ ti oju rẹ rinu anti awọn ki fade bi akara oyinbo asebin ti e mo pe fatun so npa akara bade e wa laye donbo ni awọn baba se won won se awọn okin se bade ni eni ba ran ti ojo tan bi ki o se bade akosile o si ngba na ta eh akosile o mo ko osu tan ma nsi ijo oja kan to waye adaboba to je asiko to ba yen je na ma fi nse ojo ori opolopo gba oke oloro lori e opolo eh won ma nbori se bade ni bibori ni won ma nbori ngba yen o se bade ni bibori ma fi nse onu ma fi nsori ojo obi won sugbon ori bibo ki se ojo obi ni awon kan wa te pe nila re na osu meta meta tori ori bibo ma ni adehun nu tun ba bo e ti bayi ba sele ti ba ri nkan ba ti ma tun wa bo e yato te ko tan ba ma tun pada bo tan ma bo ri yen won a pe gbogbo olujo lati fogo olohun so ori bibo ko di odun awon baba wa njo hun elomi bo le meta laarin odun elomi bo le meji elomi o le je kan ni o mu lodun alasejo ti e mo gbe mo mo bo lo sose wọ́n mọ̀ se ní irun gbà mí ọ̀run ọ̀rọ̀ ọ̀run tán bá wẹsẹ̀ táyé ọmọ ń gbà yẹn tán bá wẹsẹ̀ táyé ọmọ ń gbà yẹn pé ìgbà báyìí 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 tí wọ́n bí yẹn gẹ́gẹ́ bí òye tèmi pé ìgbà báyìí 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 tí wọ́n bí yẹn àsìkò báyìí ló gbọ́dọ̀ máa borí tó fi máa ṣàmì ìgbà tí wọ́n bí bíi kí ibi kó má bàa ṣẹlẹ̀ sí i. Eto soju mi dada yes sir o tun mo si pe aki e po oku ojo bi e se po thank you afi ba e se da lowo kokan kan nbe ti late de yen lati fun eleni nibo ninu studio pensioner gba e ti mo ni aso lori nipa e na niyan to ba di bi odidi 30 minutes la fi se ko to di pe a kuro lori eto awon baba nla baba wa won o nigba kan ti awon ma so pa awon se birthday kankan ni abi bi won ba nse birthday iru kini won fi se ngba yen ka le wa nipa ogbon ni o e ma ja tan ra wa je esu njo ojo ojo bi ngba na ko si se mo n to po mo ti gba ti ojo ose fa to ti ye yin tabi pe ti won ba da fa fun yan tan pe ko bori lo ni n to wopo ju ngba na tan ma nse ani mo ranti gba ti iya iya mi ku ko ti daye ode oni a se poster a se kini kan pa fe se awa runu age ti ya le de mo se interview kan fun mama mama na fi asinu okun e to omo odun melo ah iwon ti mo togun mo ni nbo emi omo omo gan ti n bayi soro e gun bi bo en si bi ngba agade osun mo na en la pere bo I want calculate mo ni okay ya okay ba to odun melo on wa odun ru baba ya na kiri ni mo ni okay mami to odun melo on pe ngba ti won lo se kini kan osun kankan mo ni okay awa shiro nla fi arrive si 102 pe mama ti to 102 mo ri pe ki o se pato nti awa fe wi yewo gan re opolopo na do nso jo bi leni to je pe won kan mu date yin o ti o la kole won kan won wo iro won ati asiko ton gbonju si won wo ye odun to e ka won to le lo mi inform mo ojo ori eh se ti en ba wa mu ojo kan be se o ma nse mo lara to ba ko ba ti si sojo yen gangan na bi to ba ti fi pere elede e gbogbo n to jaju laye nta ba ti wi ta fi pere elede ni o ti dase o ti dase mo si nbo nbe
e ma ku ojo opodi o a fe bojoku enu sa un so ja lo kabo a ti fe ohun ele En temi ko si kekere akun ti ni le lori Olorun ba mi se mu ma tu ti ni le lori emi King Dr. Saidu Supa Saidu bi Olufemi Akoko mo fasiko iso fun gbogbo eyan eyan wa kakiri gbogbo Nigeria yi wi pe gbogbo en to ba wu kokole ko wa ba do opo ni Afia Properties and Homes antaile ile toni CFO ile toni CFO ko wa ba do opo anfani ediwo ti wa lo lowo lawo estate wa Afia Estate Phase 1 and 2 Yanofa Afia Court Erodom Jare ati Afia Court Omolayo Estate Akobo ni Ibadan niyan o atawon estate wa to wa leko ni Lekki Ataja to fi mo ibikibi te ba nfele si e sha ti kan si wa ni Suit 1 Adala Shopping Complex leyin Zenith Bank Challenge Ibadan tabi ke pe 0708 104 3423 tabi 0813 572 6570 Afia Homes and Properties Adubari Donile Ayo Afia Anna Billion in Bamoke in Papa Ijeja Amo Boko Afia Anna Billion in Bamoke in Papa Ijeja Amo Boko Isu Komo Lape Manija Eje ki ama dupe po lowo awon alase ni ile ise pensioners fm mo dupe ku atileyin ku a droti taloye vanguard se pensioners o nbi na ni lojo saturday to nbo Saturday next Saturday ni tumbo. Sebi yo bala Johnson yi ku iro ko ma ba bi su atayanyan je ki ngba be Saturday jo merin ni Taloye Vanguard mo de dupe po lowo awon alase ile ise eku ati leyin ati awon ile ise radio ka kiri ti won tin ti wa leyin be ase baba n rede ka mo be dede ibi mo tin bo na mo lati jeta won royin mo dupe po mo dupe pupo afika ya ma baje ka to kuro nbi kan be be ba baje ati pada de be nko olorun seun dupe baje jo kan ton logun odun mo mi se no fe na owo ne ko juju lo ma je mo fe fe mo eni se biriki to ne solo nbe kana ile aye Ohun na ni eni keji re ka fowo we won lowo fi mo o ati pe agbajo won la fi soya ajeje owo kan beru dori idire ti gbogbo agbarijo pa awon eleyin ju anu pelu ajosepo ta loye eto kan ti omo ni ore yin e sorun ede adesoye omotoso ikirun agbogbo onile obi gbe kale lori ikoni lagelu 96.7 se parapo di ta loye vanguard a se ifilale ta loye vanguard jo akora wa jade bi omo tutu jojo lo ni ojo
Saturday, February 29, 2020, ni Gbọ̀ngàn ayẹyẹ Pensioners House Onireke ni Ibadan, agogo méjìlá ọ̀sán le tó bẹ̀rẹ̀. Gbogbo àwọn ọ̀tọ̀kùlú ìlú ni yóò wà níkàlẹ̀ ní ọjọ́ náà. Gbogbo ẹlẹ́yin ju àánú ńlá pé o. Kareti ni ọjọ́ Saturday na. Wọ́n dà ń pe award. Award of excellence fún àwọn ìkànkùkù tí wọ́n ti kópa ribiribi nínú à ń ṣe àánú fún ọmọnìyàn. Pàápàá jùlọ fún ta ló yé va òkòtó àánú, ta ló yé Vanguard. A fi ẹ̀mí ayé dáwọ́ lọ́la. Okay, ìdí nìyẹn tẹ irú Dr. Suleiman Fulani nsìn. Ambassador of African Traditional Healing. Bẹ́ẹ̀ni, Ambassador of African Traditional Healing. Okay. Ọláoluwa Cooperative Limited, Ọláoluwa Cooperative náà gbà. Ọláoluwa Cooperative ó gbà. Humanitarian Service Award. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Prophet Seyi Idowu Musa Sunday Spiritual Father. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Dr. Taiwo Adekanbi. Skyline, Dr. Skyline. Skyline Hospital. Bẹ́ẹ̀ni. Owó ọ̀tẹ̀. Owó ọ̀tẹ̀. Musa Sunday Medical Baka. Okay. Okay. Chief Olonso Ade Agbodeniye baba ti awọ mo. Baba Olukona. Baba Olukona. Agbakin Ofibo. Gbakin bẹẹni awọn na gba posthumous award. Bẹẹni nijo na awọn na gba mi eye. Personality of the year. Adetun ni our matron in diaspora. Alaja. Iya Obama. Mama Obama. Alaja Rashida Tomo Labake Bakari. Iya Obama. Iya Obama. Láti New York ni New York City. Wow. Àwọn náà ó gba mi. Major contributor to humanitarian service and social intervention. Ambassador Dr. Yemi Farumbi. Baba Worth Award. Baba Agba ni Baba Worth Award. Lifetime achievement on service to humanity. Àti Baba wa Lumu Iwa Anushewe. Baba Anushe. Baba tó ń tọ́. Tí wọ́n tọ́ Jafaru jáde ní university. Jafaru tí ò ríran yẹn. Okay, àwọn ni wọ́n bá wa tọ́ ní UniJos. Ọmọ yẹn ti parí o. Ó máa lọ fún service báyìí. Bẹ́ẹ̀ni. Ọlọ́run máa ṣe. Bàbá Arúnṣèwé ó wà kalẹ̀. Olóyè Ewé. Mo ti gba àmì ẹyẹ. Olúmúyíwá Arúnṣèwé nìyẹn. Bẹ́ẹ̀ni. Lifetime achievement on service to humanity. Bẹ́ẹ̀ni. Ayoyawo, Mrs. Afusad Olabisi Bello. Bẹ́ẹ̀ni, ìyá Ayoyawo láti Ọyọ́. Àwọn náà ó gba àmì ẹyẹ. Champion of humanitarian service. Bẹ́ẹ̀ni, nǹkan tá a fi dá wọn lọ́lá nìyẹn. Nítorí ètò ọjọ́ náà ó kún kẹ́kẹ́. So form one náà gba award. Form one náà bọ̀ Ọyọ́ State Chapter. Form one gbọngbọngbọn náà dúró tì wá. Form one náà ó gba àmì ẹyẹ lọ́jọ́ náà. Form one ọmọ mẹ́ta màlá ní lọ́dọ̀ form one. Bẹ́ẹ̀ni, tí wọ́n bá wa tọ́jú. Wọ́n bá wa tọ́jú. Bẹ́ẹ̀ni, ètò okun kẹ́kẹ́. Okun kẹ́kẹ́. Okun kẹ́kẹ́. Kódà live presentation ó wáyé jọ náà. Nítorí pé àwọn èèyàn ó rí ẹ̀ṣọ̀run ìdí. Assignment ńlá tẹ mà tó fún mi mà nìyẹn. Ọ̀rọ̀ Alhaji Gold tẹ tún ní lọ tó máa tú jáde. Àbójọ ìgbésà. Àbójọ ìgbésà. Wọ́n ó rí bí Adé ẹ̀ṣọ̀run ìdí. Bí ti mọ ọ̀pọ̀ lúbúlúbú nínú kúlú. Àìsírajẹ kúrò. Àìrajẹ kúrò. Wọ́n ó rí ń jọ́nà. Àtàwọn eléré tó ṣe wípé àwọn náà wọ́n pìtú méje tí ọdẹ pa. Ọlọ́run aṣọ wa. Níjọ́nà. Kí lẹ pé title CD tẹ fẹ́ lọ́ọ̀nù. Ète obìnrin. Ète obìnrin ni. Ète obìnrin. Ti Baba Kanji. Ìdòwú Baba Kanji. Omilẹ̀. So a ṣe ìfilọ́lẹ̀ Ìdòwú Baba Kanji. A ṣe ìfilọ́lẹ̀ CD ẹ̀. Lọ́jọ́ náà. Lọ́jọ́ yẹn. Tó ṣe ń pa àwọn ọ̀rọ̀ àti magazine ẹnu kọ̀ròyìn. Ẹnu kọ̀ròyìn. Ẹnu kọ̀ròyìn. Wọ́n á ti ìtànú magazine yẹn ti ẹ̀ fún. Gbogbo ìtànú ẹ̀ lásán gan. Ofu. Bó ti ṣẹlẹ̀ ó wà ń bẹ̀. Ẹmọ́kú ó wà ń bẹ̀. Àbọ̀ kóòtù ó wà ń bẹ̀. Àtoríṣiríṣiríṣiríṣi. Ètò okun kẹ́kẹ́. Okun kẹ́kẹ́. Okun kẹ́kẹ́. Ìyẹn náà ẹ̀dá. Ìyẹn náà ẹ̀dá. Dédé rẹ̀ yé sùn. Ède o ṣe é lè kọ yẹn ní wáyé kíwáyé. Kípa mo fi kọ yìí tí mo fi jáde iléèwé. Kípa kọ kípa sínú bẹ́ẹ̀ lè pàṣẹ ìjẹba kọ yẹn. Ẹ fún ẹ ṣe ìbára lẹ́yà bí halfway.
emu ah oti ko lo be se bo se bo te gbo won wi pe ki gbo ile aso ti e ka gbo won wi tani igbogila pe ko wi ti e ka gbo won wi ah iro yoruba tan ko le ni igbogila bi ah e sokori jina sore o e won pe dede egba meje ijara won niyan ba wa ko keje ma ko ba wa ni kare se egba won ni ba wa ni ai se egba ikiti ilu kan ni mo de ni ikiti state njo ma nbo ni bo won ni ai se egba ta wa lo legba ni eh mo bi egba wa lohun ta wa lo legba leyin bi won ni ai se egba ikiti mo ni a ki lo de itan si bi o itan lo ma bi itan bi yo ni tan a wa die eje da ko ba nse lori o ma wu mi ka won yo ma o me mu re kan wa ni to si mi okay Mama kawe yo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 
ikan to ha sori eni o se mi ikan to ha sori nu gugu e na awon kankan ma nwa ti yan ma fi pamo ko le ba ni yi ah oni tadi ti ba gbo ni o ko lorun loro e eyan fi gugu be mo ti gbo e je ma kin kabo ni bi gugu ti e ba tin lanfani lati ma gbo wa jake jado orile de Nigeria akin o akin kabo si ipele emoku lori tuta pe ni abe iwe ni gbogbo ojo mejo mejo ina la ma na nbe ta ma to pin ta ti ma nse lalai wi pe awon olero ri itage agbohun safefe onkorin abi awon ti awon na lanfani to je pe awon na da inu ara ludun ni na la ma ngbe sunmo awon to je mo le bi won yala boya won kose labi awon eyan won yi tabi awon ebi won ta awon na lanfani lati mu ebun kan latari wi pe oju opo ti awon eyan won yi file a fe ki oju opo ohun a fe ko di Akim Olaleye Mr. Fabun loruko temi te bayi tun pe mi na ni emoku mo ma se ladura yi pe emo ti wa oni ti ku ajo dagba ajo dogbo lagbara Olorun ba mi oke ajo fi aiku ajo fi degbera laya ajejo a soro nipa ogbon tarigi olorin na ni ti je pe ta ba ni aka le ni eji o tin loko odun kewa ti awon na ti lanfani ti awon na ti lanfani lati si loke pe mo eyun ologbe Alhaji Dr. Sikiru Ayinde Barista Barusati awon na la lanfani lati soro npa won ni ijejo sugbon loni a soro npa agbohun safefe nla ni ti awon na ti lanfani lati soro bawa na se nsoro nitori pe eni to nse mo ku eyan e ma ja tan ra wa o ko se eni to wa saye afa eni ba ti wa saye dandan na ni o na yi o pada o pari eni to nse mo ku eyan won pada se mo ku on na ni ki dani o se ori se mo gudu won pada so npa titi wa na won pada so npa titi awa na ngba ti awa na ti awa na ti aba lanfani lati simo loke pe eja kori sin ipinle osun ile ologbe mayowa orisa tola ni ipinle osun ibe na ni emoku yo gunle si loni abesun orun we niru akoko yi ko eko gbigbona nfe suru e ma yo mu so tin yeyin bawun ologbe mayowa orisa tola ina ni a soro npa e loni nitori pe igba ti onirese yi to ti finle igba na ko le parun e to tumo si wi pe mayowa orisa tola ki se wi pe gbigbon sa fe lasan nikan ni ologbe yi nke o o tun ma nkewi lonina ran koda awon nkan mi tun wa ti a lanfani lati ma menuba to ja si wi pe ologbe yi na lara ibun ti Olorun ba mi oke to tun fi jin ke ni ko to de pe o na fi aye ese sile tabasi ni pe kaka leni eji ninu osu kini odun ta wa ina lo pe odun merin
ti Olumuyiwa Orisatola omo bibi ilu Modakeke ni ipinle Osun e ja gbo die ki bi tan lo ko le ba ye wa ninu record kan to pe ni idile alayo to pe ni idile alayo e ja se bayi e ja se bayi finle igba na ko le parun lala e je ma bi nlere bi pe se igba teyin finle la ko ta wa yi ise te nse iwa te nhu se iwa to je pe ta oyan baba yin be se e le fi owo isoya loju awon eyan bi pe eyin le huru wa yi e ja se dada nitori pe arise na larika yoruba bo won ni pe arise larika arika o na ni baba regun e ja se dada o e je ka wa na ka hu wa to da sile de omo nitori pe oruko ti aba file ina ni awon omo wa ni awon na o ma lanfani lati le to aso mo lara e ja ko sinu oko e mo ku ka kori si ilu Modakeke ni ipinle Osun e ja gbera lati iworodun lebadan e ja koja ko yi ka tatarege apomu ikire e ja koja ni ilu kan ti won pe nagbangan olufi ta ba ti koja gbangan olufi e sa ja ma to tarata ka kori si ilu Modakeke ta ba ti wa de Modakeke e ja so pe ile owa ni Modakeke ibe na ni agbole ologbe mayowa orisa tola se mo pe yoruba bo won ni pe aso to ba kangun si egun o na ni yoruba ma npe ni jepe e to tumo si pe okan lara awon ti won ko eko eyun ti won ko ba se gbon safefe nigbati ologbe mayowa orisa tola ti o na nbe loke pe e na la bi lere wipe bo ni rin ajo se je bo lo se ri lojo kini anate gbo wipe Ologbe Mayowa Orisatola ti ohun na darapo mo awon baba e ni ajule orun eyun Sulaiman Ogboye eni ajo fi oro wero to si se alaye birin ajo se je eja gbo nkan ta jo so pelu Sulaiman Ogboye mo ki gbogbo eyan to ngbo wa dede akoko ni oruko mi ni Ogbeni Sulaiman Ogboye opolopo mo npe ni ni imale soro mo je okan gogi ninu afunta meje olukuma awusatola nigba aye won gege bi okan lara alajosepo ogbeni mayowa orisatola ngba aye won komo lupo ni a le pe ologbe mayowa orisatola sa won je omo ile owa ilu Modakeke ibe ni won ti bi won mo won ti wa lati ile akala ibi ede
o tun mo si pe atọ ko si omo ele opo ni wa o da odun wo ni a le pe won bi olugbe yi eyun mayowa orisatola won bi olugbe ma wo satola ni odun 1973 o ni won bi won olugbe nigba ti a bere gege aye won be ni won lo ile iya lako bere ni oko ni pele oyo ati be awon obi won ko lo ti lu kan ti an pe ni alapa ni pele kwara ipele kwara ni won ti lo le iwe bi ama dss alapa joba bi bi apa ni pele kwara lati be o ni won gba de technical school ni logu bi ni lo ni won ko te ko ilesiles ba se se ni final mana mana won lo ko then you know won wa bo si college of gbe lo ni ibe na won bi ti keko ilesiles ni ojo 1993 ibẹ ni wọn gbàdé rẹdíò kwara látọdọ ọkùnrin kan ṣe ń pè ní abiodun àtẹwà ọmọlé lábẹ nílùú gbẹsì òun mú wọn sí rẹdíò kwara nígbà náà pé kí wọn máa kéwì bẹẹ ni torí pé wọn mọ nǹkan ewu gan ewu ni wọn ìbẹrẹ ẹgbẹ orí rẹdíò nínú adé kọlẹjọ ẹkẹtàn lọrin ibẹ ni wọn ti pàdé ọrẹ wọn bọdé àyàndá tí ẹjọ ń kéwì papọ wọn wá ti rẹkọọdù ìdílé aláyọ bọdé àyàndá wọn jọ ń dọwọ bojú bọdé àyàndá ni ìtayọ àyànfẹ àdìsíńjẹ babawalé bẹẹni àdìsíńjẹ babawalé àdìsíńjẹ lẹyìn tí wọn sì jáde láyé ní january 15 lọdún 2015 òní wọn jáde láyé tó túmọ̀ sí pé ọjọ́ òní wọn tí wọn jáde láyé wọn wà lọmọ ogójì ọdún àti méjì 42 years. ó dára tá a bá ní pé ká wò ó nígbà náà ìbẹjọ ẹjọ máa ń ṣètò dáadáa ńgbà náà ni. bẹẹni kódà ajọ ń gbé ìwádìí káàkiri ọpọlọpọ ìlú ni. nítorí pé mo rántí àwo kan tí wọn ṣe ń gbà náà èèyàn tí wọn pè ní àdètú ọlọrun funfun wọn ò fẹjọ kópa ń fẹ ńgbà náà ni ìjẹ lè bá mi ṣe díẹ ẹbẹ ẹ ṣe jọ ń ṣe ńgbà náà lórí afẹfẹ. bẹẹni nínú àwọn fọnrán wọn tí wọn ti ṣe sẹyìn bẹẹni tí wọn bá wà wá jẹjẹjẹ bí ọmọ tó ń tẹ̀lé wọn lẹ́yìn nígbà tí wọn kọ wa níṣẹ tá a tún dàn gágá àti wọn lè àjọ ti pọ náà ni tí ọgá wa bá sọrọ lọ tí wọn bá sọrọ bọ tí wọn bá ṣe ẹ wo abẹ ẹ ti sùn àwa ládàá pé oorun wẹ nírú àkókò yìí kọ wọn fi pé ẹkọ gbọmọ àti túṣọ ogun bá àwòkè ẹ máa yọ ọmọ bí a ti máa ṣe àwọn ètò ńgbà náà wọn pé túlẹ̀ òkóyè mo fẹ́ kọ́ sí ìsàn èmi náà wá dà pé ọ̀gá mi ǹjẹ́ tó ń wà fún òyìn bá a ti ṣe ń gbà náà nù bàbá òkúrò náà wà lọ́wọ́ ẹ̀gbọ́n kan báyìí. ó dára tá a bá rí pé ká wò ó pẹ̀lú olóògbé mayowa orisatola àwọn olálẹ̀ pé wọ́n jọ jẹ́sà wà wò ó ńgbà náà lórí afẹ́fẹ́ nípa gbígbóhùn afẹ́fẹ́ ńgbà náà. lára àwọn tí wọ́n jọ lù pa dáadáa tí òkìkí wọn padà wá bára wọn nígbà náà ara wọn la ti rí ìṣọ̀lá adékòjọba àròyìn bá àròyìn tí wọn lọ lọ́jọ́ orí ṣùgbọ́n wọn jọ ń gbalẹ̀ nígbà náà nítorí pé ìlọrin làwọn méjèèjì náà jọ ń gbé nígbà náà wọn pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n jọ lùgbà bẹ́ẹ̀ ọbẹ̀ ìlọrin wọ́n jọ lùgbà ni eléyìí ti sọ̀rọ̀ ọjọ́ orí wọ́n fẹ́ nìkan ní olùṣègùn kò sálámọ̀là wọ́n jọ lùgbà ni àtàwọn míì bẹ́ẹ̀ ara àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ àtìkú tí wọ́n jẹ́ ọ̀gbọ̀n tí wọ́n jọ ń kọ̀ wọ́n ti sàlẹ̀ ara wọn tí wọ́n sì ṣe òjòló èyí àfààní àti àwọn ọmọ àbọ̀ lẹ́yìn wọn bíi iná wọlé ayọ̀ náà wọlé kọ́mọláfẹ́ adébùmọ̀ abiodun olódó èmi ọmọ ògbóyè. ó dára tá a bá ní pé ká wò ó gẹ́gẹ́ bí ọ̀gá sí ọmọọṣẹ́ nítorí pé nínú ìfọ̀rọ̀wérọ̀ tá a jọ ń ṣe é sìn ẹ̀ ń jẹ́ kó yé mi pé ọ̀dọ̀ mayowa orisatola ẹni ẹ̀yin gangan tẹ́ jẹ́ sulaimon ògbóyè yìí náà lẹ ti kẹ́kọ̀ọ́ ńgbà náà bó ló ṣe rí lára yín lọ́jọ́ kìíní àná tí wọ́n gbọ́ pé mayowa orisatola wọ́n máa fi ọwọ́ rọgì gbàgbé wọn dagbére fáyé kó dìgbà ọ̀ṣẹ́ bó ló ṣe rí lára yín. ìjọ burúkú ni tó jẹ́ pé ìjọ tí ń lè gbàgbé ni kódà ìbarajẹ́ tí mo barajẹ́ ni ò tún kí ìbarajẹ́ irú ẹ̀ máa torí pé nígbà tí olóògbé máa wo tatọ́lá fún ó kú oṣù kan gbérégbé ni ọmọ ìyá mi ọmọ bàbá mi ẹ̀gbọ́n mi kan fún ìbarajẹ́ tó olóògbé torí pé òun ló fi bí màá jẹ lémi lọ́wọ́ níjọ́ náà ó rẹ̀ wọ́n a ti wá gbìyànjú káàkiri kìí ṣe pé àárẹ̀ tó dáni gúnlẹ̀ ó ti rẹ̀ wọ́n tó náà àjọ ń sọ̀rọ̀ à ń gbé wọn láti lè kan síbì kan wọ́n ń kọ́ lórí bóòlù bá mi mú nǹkan báyìí wá ń lé bá mi ṣe tàdédé la kàgbọ́ gbà ọ̀rọ̀ ti bá bá mi yọ ó bá ti bá sísọ síta ló gbó mà sọ a gbàdúrà gbogbo ẹ̀ elébù alọ́jọ́ ti pé wọ́n wá jáde láyé ọjọ́ náà jẹ́ ọjọ́ ìdímọ̀ òní wọ́n jáde láyé
January 16, 2015 oni won jare laye ojo na wa ti ojo ba ti e kun dupo oke awa danka ti won wa nbe lojo na won wa la won din re wa leku lojo na ori pe afaraje pupo iwo ti e lo ese odun pe ti mama taye nigba na ese odun ojina sara nja wa lara omo olugbe yi boya lokunrin tabi lobirin lebi ti won mu ebo kan lara olugbe mayo wa orisa tola baba ni tawo o ti si ba ti man ti da bi pe awon omo won ti ni Ọlọrun o dọmọ wọn sí. Ẹ bá dárúkọ ẹ kan sí fáwọn tó ń gbọ́ wa lé àti orúkọ agbóhùnsáfẹ́fẹ́ ni. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Sulaiman Ogboli. Wọ́n máa ń pè mí ní Ìmọ́lẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀. Mo jẹ́ ọ̀kan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ olóògbé náà wo Tatọ́láńgbà yìí wọn tí mo súnmọ́ wọn púpọ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa fẹ́ ó ta wo owó lóògùn ọjọ́ tó dá ló pé kò ṣe ń jẹ bẹ́ẹ̀ o. Kódà ọ̀gá wa léjo púpọ̀ tó bá kan ti gbé ọgbà kó àwa pẹ̀lú rẹ̀ kò ní agbára ọ̀pọ̀ kankan. Ẹ ṣe mo dúpẹ́ sá. Ẹ rí bíi pé nǹkan kì í ṣe ràgó ọ̀rọ̀ ń pa olóògbé Máyọ̀wá Òrìṣà Tọ́lá ìnìyẹn náà ti gbọ́ yẹn. Ẹ má jẹ́ àgbàgbé ẹjẹ́ á ṣe dáadáa nítorí pé wọ́n padà sọ nígbà tí àwa náà ti àbá láǹfààní láti wà lókè pẹ̀ mọ́. Ṣùgbọ́n ní ọjọ́ mẹ́jọ pẹ̀lú ìjọ̀ǹda Ọlọ́run ìlú Ìlọ́ra yẹn náà ni ẹ̀mọ́kú yóò gúnlẹ̀ sí. Á láǹfààní láti sọ̀rọ̀ pa òṣèré orí ìtàgé nígbà ayé wọn ìyún alàgbà Dèfídì alàgbà Dèfídì Ọ̀jẹ́dòkun Ọ̀jẹ́dìran tí gbogbo yẹn mọ̀ sí Báṣọ̀run Gáà yẹn náà ni á sọ̀rọ̀ pa wọn ní ọjọ́ mẹ́jọ. Ṣùgbọ́n tẹ bá fẹ́ máa láǹfààní láti máa wo fọ́nrán àwọn èèyàn wọ̀nyí ẹ ṣáàjì fún Akeem Ọlálẹ́yẹ ẹ̀mọ́kú ẹ lè máa láǹfààní láti máa rí gbogbo àwọn àwòrán wọ̀nyí. Lọ́jọ́ mẹ́jọ àtúnjọ láǹfààní láti pàdé lábala ẹ̀mọ́kú lórí ètò tá a pè ní Abẹ́ẹ̀wé. Ṣùgbọ́n tẹ bá ní ohunkóhun bá mi sọ pè mí sórí nọ́mbà yìí 08063041535 ẹ̀kúkalẹ̀ Abẹ́ẹ̀wé ò ń tẹ̀síwájú. Never mind.
se mi mo se gbogbo lowo o a mo se kan jujoluwa oba oke to da wa o e ka si se sise bi eru o bi o ba idazi ko ka kole o iro pata la n pa asiko ba to ami ogun ran moro ye o e kasi je sise jama duka o bi o ba idazi ko iro pata o en ta ba se na la royin ta ba si mo lo fi je pe baba n se ka ma se ni ise ti ta mo mo wa fi ni fori gbagbagun baba wa ni omo lori buruku re na ni nlo so omo ni won pe lo lori buruku ni abi baba to ti wuwa kiwa baba lo ti da wa lale domo ha baba lo ti da wa lale domo pe ni na so pa bere a bere ise baba lowo omo ta tori iran kini ti lori iran kewa ori eto abe ewe naa ni ta gba fi nje komo labe ewe lo wa idi niyan ti a se n ti awon nkan to ti koja to ti koja enikan so fun mi njo wo ni pe ewo bi ti ma ngbadun lori eto yin ju e mo ku yen ni te ma ran ti awon muni kai kaluku sa lo ti ni gun bi to di mu ya mu tere la ba pe kaluku o mu ti e nbe ntẹni kan gbadun lori eto ni o ba loja a le jọra nkankan na a le jọra nkankan na ara o ah kile mi ta ba jọ loja hun e le ma hun emi okay a mo se be iro mo se be ni temi ati ba loja ba loja emi ati ba loja hun e le ma hun emi nto hun mi le ma hun re so bo se ri niyan individual difference bo npe o na je ka pa opo kan mo ya meji opo opo kan fi fe be kan yo le die yo le die today it's ever calculate within lost be 37 years yeah and that by fair kunio gbogbo ntọlọpọ fi mu baba oniroko ni mo dawole ewo ni mo da keke
mo da keke oyoku mo ti fe se lu ti nlu se enu e no se enu le se enu ya ti gbo na in te so ju ara o enu re gan mo ko ti ah se enu ya ti gbo mo da keke oyoku mo ti fe ikani o si bi te ya ilu lo se gba ti orin jade aye gba yen ni barista ti calling tin wa lu ni ariya nfi je no fi je seriously ni gba yen ariya ba kure ke barista ti so ba eja wo ti calling tin ah igba ati gba ati gba na ni an fi gba yin gba igba sin lo were were 83 37 years odun meta di logoji 37 years. Odun meta di logoji. Kai. Baba Olore, awo kola ole ore la ilo. Fast love I la kole. Aba yin good ni ajana si. Ajana si. Ajana si afa. Aba wa ni ka so mi pe. O ni e sha mi le meta. Aba fa agba na na si ni. E kan onura mo so. Won ni akole nseyin ni birth certificate ni igba yen ni abe fi nkan kan sami e iru emi se kin dewo je ki se pe ko si akole birthday sugbon oko bi ti an bi mi si oja rin jagan ni ko si ani dani wa bi mi si ko si pe hospital kan mami saba omo kan soso ni mami si hospital na ni yin mi ni iko yin mi an na ba yin mi oko fe ni eh ko si arin damo won tin na ja lowo so emi ati e kan na jo ni wa ni arin damo beyin na si won bi mi sa ni oja mo ta isu won fun won fori eso kirun nti awa fi mo pe boya fe ta fi mu February 26 ni pe egbon ba mi kan wa ngana igba ti awon se mo boya de ma mora o boya le boya ma mora se ati egbon baba re omo toso omo o se ka pade Ladi Ali mi omo toso ojo ti pe ojo ti pe mo ro pe mo won ni bo se ye ka mora Ogo ba te ba ri won e mo won ah ti ba so si wa no just be 7-8 years ago ni won to ku ah no e le jama wa ra yin kan ba baba lo ke ke kere oku ti lo gbogbo wa na la fe wo alujan na sugbon e fe gbo ni pa ku be be yin o ba ku ko ni da lu ta alujan na ara ko ku emi nfalujan na ara ko ku bebe ni ti o beyin o ba ku ko ni rorun orun lalujan na te nso yi wa o wa ti je eru olorun le ba wa o ta mo ta da se nkan le da re loju na po won ojo bo olorun orun lalujan na eya eya nta wa fi se ami ti a fi mu February 26 ni mo nso yen baba gana ana bi omo kan ni tara gba yen ko pe si gba yen ko pe si gba yen ni mama ba mi ku mama ba mi ku ni aro won bi mi losan so I want calculate arin February ipari February ni won ani oke o pe February o pe 28 in February ipari si won wa ranti ojo mi wa fe ki won mu 28 won ranti ojo yen gan ni o le je boya wa se ni won ni oni 29 wa we
129 ni bade iru e ni ti odun yi bayi sin wa ni e ma je osunmo ti pari e je ka mu laarin 25 si 27 je like so awa mu 26 ni mo sin se bade ni mo fu wa bere pe se eh to ba wa de po ye bo ba de po 25 ni abi 27 abi kini kan sa to ba de po ye se February 26 ni mo mu yen so ni se pelu rin ajo won ti fi sori elede ati fi sori eleda mi boya di te se ni abo e bori mi lo ninu ma n bori ele ni o ti ri to ti wa ya mi lenu e ti ni akinde mo se wahala n wa won ti se ninu ile odo mi oni awon te jo sumora yin te pe mo le a jo celebrate nile odo yin odo yawo mi ola ni otun la ni ti baba Salaudin baba tode February 27 28 27 28 27 28 happy celebration to you. Eu ti yin ko pete si okay e je ka lo be hello sir yes sir ore mi atata baba o en le nbe wo du kon la shade mari ami sir oju ni ti ami baba ejo ta lu wa nbe pop ola ore lati ko te de ba ni se pe ni kin ko e ko en le nbe wo wa ti pension mo so fi almost 1 hour e ko e jade je mo fe mo yin se be ko te do le ti pe o te do ni e ba mu nkan ba de mi le ni e ma bo I'm going to be a wasi. Gadi deba dagiri ile pese ta oyibo kokoko ile eru badabi yes ati koga kokoko gbe o wa ni badabi ile yen ile alamo lo fi se o wa wa lede odukun nitori ko da bi ti ona bi ti won gbe awon olowo eru gba ko gbe sibe to ba ti ko ko inu ile na kokoko ma ko si lati jo ba tin ko bo won wa ko si ile inu ile o ti wa re je lo tinu ship odukun o wa lede e ba ri awon aworan yen o fe ma bo loju yin to ba gbo ba mu awon eyan wa lo sibe ni won ma la na awon omo Nigeria to ko e ki oji amo nko to nso ku pare ni e akon la gba defender ko pe pe ti gbo mi ko ma mu o lobe a ma la na ara wa ko bi a ja awon eyan e lo be ti ki la te e pa awon iko yin e ko lobe le ibade ko ni baje oji ko mo lo lati ko bed baje e se po gaje ko happy birthday to you emi ma mu se birthday ki sorry o dabi eni pe oso se ni fe bo so su la mo se birthday mi bayi o ti mo won po to ki gbon yi de fun ti birthday ni happy birthday celebration Dr. Ali na si wa nbi fun ti birthday na ni bi a ba ti regba doctor Happy birthday to me.
number ti a fi n tera wa lago 0908111 1067 tabi 0808 010 1067. Hello. Hello, ẹ ṣọrun. Bàbá o. Bọ́ ni yín àtọmọ mi o. Àlàáfíà ni mo wá o. Ọmọ olóore gbogbo yín. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ lẹ́ ń bẹ̀ o. Yes, sir. Mo ní bó o lẹ́yìn ṣe mo bá dé yín. Ah, wọ́n ti lọ. Bàbá oníroko. Bó o lẹ́ ṣe mo bá dé ti yín. Abẹ ẹyin náà kan ro ẹrí lórí kan ni. Rárá o, bàbá mi rè sọjọ́ yan bí fún mi. Bàbá rè sọ. Bàbá mi rè sọjọ́ bàbá ó bàbá mi lákọọ́lẹ̀. Okay. Èmi àtàwọn àbúrò mi àtàwọn tí ò sí. Hello. Hello. Hello, sir. Yes, sir. Kọ́lá dé fún ẹni sọ̀rọ̀. Okay. Ah, Kọ́lá, ọ̀dà dín ní. Ara rí ani. Ah. Salamu alaikum. Ko se se kule ni e. Ami baba e se. Ami e se o. Ami. Amin. Wow, congratulations. Ẹ mọ̀ wulẹ̀ sọ́dún. October 1st ni wọ́n gba independence. Ẹ̀yin máa wà lọ́kì o. Púpọ̀. Bá mi ò kọ nǹkan kan lẹ̀. A kàn rántí pé ọjọ́ ọjà, má mi lọ nájà obìnrin. Ibẹ̀ ni ọmọ ti ń ṣe màmá gbé wọ́n sí. Àwọn ìyá wa àgbà yín lágbára ṣá. Mo rántí ìkan náà nínú wa tí wọ́n bí. Wọ́n à ń ṣèkó mọ àwọn ìbejì lọ́wọ́. Màmí dẹ olówandi odo ni wọ́n máa fi ń ṣe ẹ̀bà lọ́dọ̀ yìí. Olówandi mú orógún gbọ̀ngbọ̀n gíga ń dání. Mò ń bọ̀ kàn rọra dìde. Nígbà tí ó tó dé. Wọ́n gbàgbọ́n ó ti tilẹ̀kùn lẹ́yìn. Ṣọ̀run. Ẹ́. Program yà ń ṣe kí lorúkọ ẹ̀. Abẹ́ ewé ni. Abẹ́ ewé ni tágbà fi ń jẹ̀kọ. Ṣé wọn àwọn bàbá wa lò ní ṣá ń lò báyìí? Hello. Orúkọ báàdì tá wà ní mission house wa. Kò sí gbogbo ọmọ tó bí láti gbà yẹn pátápátá. Kódà tí ọmọ tọ̀nà ọdún ó wà ní mission house ní ilé pásítọ̀ wa ní ìlú wa lọ́hùn. Bá a ṣe mọ̀ nìyẹn. Ẹ̀yin wà lọ́kì. Mission house ti mọ́ṣáàsì ọ̀dọ̀ ìrìn pé wọ́n kàn mọ̀ mọ̀ pa. Tí n tó bá ṣẹlẹ̀ sí tààrà àgbà yẹn ń là máa fi rántí bẹ̀dẹ̀ mí ń pe oko obì kan. Tó bá jẹ́ pé gbòòrò ni. Bó o lè ẹ̀yin àmọ̀. Ọmọ pásítọ̀. Ọmọ pásítọ̀ àkọọ́lẹ̀ wà fún yẹn. Àkọọ́lẹ̀ wà fún. Ọ̀pọ̀lọpọ̀ sí ni kò sì ní àkọọ́lẹ̀ fún bẹ́ẹ̀dẹ̀. Ó dà kí ni wọ́n fi sàmì sí bẹ́ẹ̀dẹ̀ yín lẹ́yìn àkọọ́lẹ̀ tí wọ́n kọ́lẹ̀ ń gbà yẹn. Hello. Hello. Hello, sir. Ẹ mà káàárọ̀ o. Abẹ́ ewé lẹ́tọ̀ yìí o. Orúkọ mi ni iṣẹ́ náà ní Sọlá Látàgẹ́ Ìbàdàn. Ẹ̀yà ẹ̀ lẹ́mẹ̀ o. Mo tó ní ajọ́ pẹ̀ ẹ́ o. Àmì ẹ̀ ṣe pọ̀. Ẹ máa kí ọmọ oníroko o. Àbò oníroko ń gbọ́ o. Ìgbà tí ẹ ti ní látàbẹ́bì. Ẹ mọ àbò oníroko. Ami ma ẹ ṣeun mo dúpẹ́ a pẹ fúnra wa. Dr. Titus Ale. Yes, sir. Ẹyin ni alaga kòkárì Taloye Vanguard. A dúpẹ́ lọ́wọ́ láti ìbẹ̀rẹ̀. I will even say you are the architect. Thank you, sir. Of the program. Ẹ jẹ́ ká mo èèyàn mọ kí ni Taloye Vanguard yẹn gangan tó rọ́pò kò yí ẹlòmíì. Ìyá. Kò yí ẹlòmíì wọn kàn ń gbọ́ Taloye Vanguard. Kí lè rò débẹ̀.
ni kukuru ipe si sise anu ni taloye vanguard je tori I ni ekunrere ise royin to sele wi pe o wa di ipe si lati se anu fun omo lakeji o ni taloye vanguard igba ti o wa de korita ti o dabe npe olohun ni ki o feju keke ni awa so pe ti oro ba ri bayi ki toleri telemu kun wa dasi ki gbogbo wa ka jo gbe nitori pe taloye vanguard bi o se je ipe si ati se anu fun omo lakeji koni nkan kan se pelu elesin jesin koni nkan kan se pelu oloselu tabi egbe koni nkan kan se pelu oro omo ilu koni nkan kan se pelu boya enikan atenikan jomo iya on to ni se pelu ni pe gbigbe iranlowo dide fun omo lakeji eni gbigbe iranlowo dide bene fun omo lakeji ni a lo si olupona nibi toku baba baba odeni okay. Ibe ni awon kan ni won kan wo wa emi ati comrade Akinjemi na ni ati Tunde Oyewo ati a ma to bi marun Tunde Ijala na wa nbe awon kan ba won de wa won wo wa won je ki mo pe awon ti ni fans club fun ibi ise ti mo wa tele right won lawon ti ni fans club be mo ni mo mo pe amọ boya le mo pe eyin fans club ti yin gangan ni ki se ti le ise so be se kuro na ni awon ti n tele yin lo si ibi ti e wa ta lo ye vanguard ta won gbo se bi fans club na ni fans club na ni ta lo ye fans club ta lo ye na ni awon ti domo egbe bayi pe ka so fun won ti won wa lohun pe awon ti wa nle tele o gbogbo na ni won la won bo ni Saturday to awon ruwe na wa loyo aside from awon members taloye vanguard ti won wa loyo fidi tin kankan aside from awon ti won wa le ruwa kankan awon ti won ti je fans club tele to je pe won ro pe fans club taloye gan la won fi je fans club station pe ki se ki won ma bo se gba won a gba won towo tese gan ni pelu niwon ba igba to ba ti je pe nkankan na lajo ni afojusun e lati mu iyi pada bo si rere ba igbesi aye omo niyan kan ma bo okay fun ise anu sise kan ma bo ati pe esorun ilu adan ni ajogbe ni ajogbe be ni gbigbe la gbagan ru la ru to poro ba o chapter kini nu we yin ẹwẹ́nu èdè yorùbá ni okay mo fẹ́ sọ ẹwẹ́nu èdè yorùbá ni ẹwẹ́nu èdè yorùbá ni mo ń bọ̀ ẹ̀jẹ̀ ká lọ kábọ̀ tá a bá dé sà mo fẹ́ ká sọ nípa inauguration tẹ fẹ́ ṣe ń ṣàtẹ̀lẹ́ ismail ọlálọ́bọ̀dé náà ti sọ lọ́pọ̀ but ẹni tí the visioner yes sir knows more about his vision but sugar anyway mo nbo a jo se wole wode na ni mo nbo o ti lale bi o sumare a ku orire o ta loye o eni keni ti iwo ba nipa lati se iranlowo fun ohun na ni eni keji re ka fowo we wo nlowo fi mo o ati be agbajowo nla fi soya ajeje owo kan beru dori idi re ti gbogbo agbarijopo awon elenijo anu pelu ajosepo ta loye eto kan ti omo ni ore yin esorun ede adesoye omotoso ikirun agunbe onile obi gbe kale lori ikoni lagelu 96.7 se parapo di ta loye vanguard a se ifilale ta loye vanguard o akora wa jade bi omo tutu jojolo ọjọ́ Saturday February 29, 2020 ní ìlú gbọ̀ngàn ayẹyẹ pensioners house onírèké ní ìbàdàn agogo méjìlá ọ̀sán lè tó bẹ̀rẹ̀ gbogbo àwọn ọ̀tọ̀kùnlú ìlú ni yóò wà níkàlẹ̀ ní ọjọ́ náà gbogbo ẹlẹ́yinjú àánú ńlá pé o ẹlẹ́dùnmarè nìkan lọ ẹ
temi ko si kekere akun ti ni le lori olodun ba mi se mu ma tuti ni le lori emi kin doctor saidu supa saidu bi olufi ma koko mo fasiko iso fun gbogbo eyan eyan wa kakiri gbogbo nigeria yi wi pe gbogbo en to ba wu ko kole ko wa ba do po ni afia properties and homes antaile ile toni si of o ile toni si of o ko wa ba do po anfani ediwo ti wa lo lowo flower estate wa afia estate phase 1 and 2 yanofa afia court erodom jare ati afia court omolayo estate akubo ni padon ni yen o atawon estate wa to wa leko ni leki ataja to fi mo ibikibi te ba nfele si e sha ti kan si wa ni suit 1 adala shopping complex leyin zenith bank challenge ibadan tabi ke pe 0708104 3423 tabi 0813 572 6570 afia homes and properties adubari donile ayo Dr. Aleseun pata olokun ni e ben iyan dasaraba e ko igba alaji jeli omo ogun jeli oya la fe omori balulugu manu oladi ti awo iyan dale o bi uri igba ti mo mu ti ti pensiona fi dan lola la ro yi fun ti bade abo ni roko nwo mi mo wa oro fun yan la eyin na se bade tori pe gbo mi ti wo 80 ona mo manda tolo ta fi ju ba loko top na ni ti e se jo kan na jo bi wa temi na sun mo ti le tori pe gbo mi ti wo 80 e je ki mo jo ori Hey, can I quick carry it in your Saturday by you? Yes, sir. Oti afeshe ne pataki. Ofe tori shimeni. A koko ni beni wipi. Afe ku. A jumashe. Ekbeti amke ni taloye vanguard. Afe ku jade bi oma jomejo. Wipi ki ama wipi. Erongba ti o jade lori radio lati nkan bi ogbon odun seyin o ti sarajopo o ti di ero nla o si ti di bukata gidi ti o to fojuwo to apero fun gbogbo omo eriwo iyen eni ekeji ni wipe a fe se ifilole iwe iroyin ati gbadegba to n pe ni magazine Okay, no coroyin. E no coroyin la poru ko. Eh, ti o je wipe awon bankogbe ti a ti gbo lori ero ori radio ti a o le rika ti a tun le fun yi pamo fun aromodo mo eni. Iru ti an pe ni awo rerin jọun. O to sele wipe a le mo ri toka si pe jeje mo pe ni nkan bi 100 odun seyin jeje mo pe nkan bayi waye ri jeje mo po wa ri ti o se toka si bo ti sele olabode ni e seun ti yo ma se then iyan je keji iketa ti mo n fe do pe ikan ninu banko gbi eto ta loye to ti waye ri ti a pe akole re lo te ni ete obirin a wa ti kan sile ti no fanran ti a pe ni cd ti on kaluku ti o lo ma gbo agbo tun gbo ti eyo kaluku o fi mo ogbon ti o wa nibe nitori pe ile aye yi o se ririn ajo re ni gunduku o
ko se rin ni gunduku teyin o ba ko se rin ni gunduku teyin o ba gbon ninu gbon leyin pelu ore ofe olohun eyo kan o le ko senu agba mi nla ti o kan bo mi lo danu so iyan je koko keta ikerin ti o da be npe o le ma jo awa ti a sumo oniton loju ije ke ikerin be ni pe e n ti soro ninu radio ti a ma so pe ai ma ri a fe kun kaluku wa ori eni ti o sele pe a fi se iroyin ori radio ran yi ti o wa di ta loye a fe ki o kaluku wa ka te mo pe a ri ni abere iyan je koko kerin ikarun ati awon kekeke to so mo ni wipe egbimo ti ayan pe ki o ma dari ta loye vanguard a gbe awon na sita pe ki oju ori ara to wa wa nbe ni pe a fe fi emi more han fun awon ti o sele wipe ki oro to da bayi won ran wa lowo ti won se ran ise yi lowo gbogbo won la fe fun ni ami eye awon ti mo so ya to orise eyan mewa to si sele pe ki se pe boya lo mu won lori iko a gbo nipa won ni fere fe te mo pe Mbosa. Ti won ti ba irin ajode pelu ta loye o se nkan kekere. Ki le koko na. Le ko mo le ko mo ba ti. Ona gbogbo e bo se mu wa. O se bi meti sayin ni mo nso. Se adu bo se mu won yen wa, ona la nna leri baba yi. Tori pe bawon yen ba ti wa. Ton ba ti so pe le ma se. Bi won so pe to ma se ko se le ti mi o se nibe still now ara baba si wa bo se wa na ni o la won yen fi so pe to ki n wa si bi bayi o mo nti mo fe se yen yes sir mo fe establish nkan kan okay sir ta lo le jere ninu ki baba yi o ku mo fe establish yen eniyan 5 million wa lowo e o si wa lowo abi ko san kankan abi pelu san 2 million bola re ni 1.5 to mo lo wale ni February 15 abi be ni sir abi yen kan ja wa ni are ni be ni okay ni February 23rd ni ni busa te bo ni busa wa kanji ni ibe na ba kiti baba nlo wa be ni yeah 160,000 kan won fi ATM gba se yin na le lo gba ba ni sir okay you and me mo fi ni pe bo bi aye ba de bebe mo pe abo ejo igbesa Saturday la pade Saturday ni ke ma bo ni pensioners hall ni agbari gombi RCD yi a fe se ara won ta fe se fi dole ni bene eyi la pe ni ete obirin o ka si alara ninu ete mu baba nko nbulu eh mi tan ti gbo e wa nkan di am ete the same ATM si ngbowo ni dugbe ngbowo nlesa ATM da si wa nkan ji ete ni won wa gbe baba ede baba wa nro so idin wa njade lara baba eni to sise owo yen madam onika odokun majin o ojo yen ni ma so kini to fa ti obirin fi se be tori o ti yoju si ta later amo kini to fa tori oju wa ri lori kini o area 11 o didi osu merin ni mo fi n para area 11 lori oro yi o ni osogbo adukwa falon orisirisi wa ajo jade ewo eje odijo Saturday ka je ka pade nibi ifilole Talu Evangard. Dr. Ali. Yes, sir. Yes, you reserve Ntoku. Order. Ismail Olabode. Ekuse. Tunde Oye wo ti sare lo fun ise TV. O lo call to ni, yo ma bo wa. Tunde Ogunwale. Akimo Lale Ogunpata ni mo ki o. Gbogbo yin pata ni mo ki akwa do se o. Because Isola.
akiyin o seun o oya to pe opayemi aderibigbe oyin damola adenekan oluwa seun popo lakende oboyin moki en ti da pa mo wa lori ayelujara na Sanusi Isaac Agaloke temi dayo awosika agbenga bamidele owolabi oluwa bukola titi lope oninoyin olonko of inland land kabiyesi kabiyesi o payos omo nsabe ah e ma se akwajo wa o esu niyawa a pefura wa mami wa yes sir ni dugbe branch ni march 23rd 260,000 kadade egba 20,000 ni 1 2 3 egba 20,000 le meta egba 10,000 le egba 30,000 le Looking for that radio station that will serve you better. There's the sports, entertainment, you go know we be master. Information, education, now we get to make the era. Enter the place, we set the pace, so you come follow.